ní bí òun bá sọ fún un níbi tí òun ti ń rí oúnjẹ. Ó sì gbé ọmọ rẹ̀ lọ sí orí igi. Nígbà tí wọ́n dé ojú ọ̀nà ilé, èyí ẹ̀gbọ́n mú òkò ó sì jù ú lu àbúrò rẹ̀ lórí. Babaláwo mo wá bẹ̀bẹ̀. Alubi. Bí ó ṣe débẹ̀ ni ó rí asín àti ọ̀kẹ́rẹ́ tí wọ́n ń wọ̀yá ìjà. Asín tòun tọ̀kẹ́rẹ́ àwọn lọ́jọ́ ń jà. Àwọn lọ́jọ́ ń jà. Àwọn lọ́jọ́ ń jà. Ìjàre mo wá là lásín bá fi mí nímú jẹ. Ọ̀gálẹ̀ gbàrà wé ajá mi dà o. Ajá mi dà o. Ajá mi dà o. Ajá ọdẹ.